ti pastor ba bere lowo e pe ko mu da mewa re wa ise lose tabo lenikan tin fi atejise to fi ranse si o pe ida mewa re osu o ti san ma gbagbe o tabo ste we to te si o pe ibi npa oni si olorun e ma je ki ibi o pa oluso agutan tin se laala le yin lori ise lo n ba pastor yen ja isu lo n ba finra tori te isu ba gbogun ba ti gbo leni ki sawo omo olorun nikan le su ma nduju ko o ma nduju ko iranse olorun ara ti isu fi ma ba awon iranse olorun to ba je to toja oni a lo si lati fi ta won ro mo pe tan ba lowo lowo o ndara gbogbo ona ni o ma san kan ma le ri ba ti se kan ma le ri gbegba sugbon ti oye ba ye won ti won ba ja ija to e kan ja nu emi ti o di je pe olorun nikan ni gbekele won daju daju oni si olorun o le taraka to ba ma nto se ele gbo wa siwaju si lori ero ayelujara ni Facebook, Instagram ati YouTube nipasẹ Trego Media esi tun le ma gbo wa lori radio ni gbogbo ojo eti ni lagelu efe ni ago meje ku iseju medogun titi di ago meje ni aro tabi lori Splash FM ni gbogbo ojo abameta lati ago mefa koja iseju medogun titi di ago mefa akola aro ma se padanu re